Praise the Lord. Praise the Lord. Praise Master Jesus. Amen. Hallelujah. Amen. Oruko Jesu. Ni oruko Jesu. Ni agbara nla ti Jesu. Olorun to po ni ipa ti agbara. Aseyin loba. Tori eyin ni Olorun wa. Agbe yin ga tori eyin ni atobiju wo ni olorun ti o sipo pada iwo la no ini ati ojo gbogbo iwo olorun ati leyin wa olorun ta nke pe to fojojumo da wa lohun olorun ta nri se oti owo agbara re olorun ise logo wa olorun ibuku aye wa olufona hani Olorun alagbara emi inu gbogbo eniyan Olorun to ntun aye wa se Olorun ti ko pada leyin wa Olorun majemu ti ki dale majemu e alapa nla to sole ayero o se janran janran te ogun isumole Olorun ta gberu ta mu wo gba le dani oba to wa ni bi gbogbo ni igba gbogbo ni akoko gbogbo Alapa kabikabi Olodumare loruko Jesu Oluwa gba ope ko gba yin wa loruko Jesu Oluwa gba yin ko si gbo pe wa bi o ba so lare ki la je bi o ba so lare ta lo le mo wa ibola o ba wa loni adupe olare adupe yin logo re adupe afefe alaafia re adupe ise logo re adupe anu ta ri gba lojojumo o ma se o ore ofe aidiyele lori eti wo olorun se fun wa loruko jesu oluagba ope ko gba yin wa oba to nsilekun ore le fun wa to nsilekun ayo to nsilekun idunnu Oluwo ma se Olorun gba ope wa Olorun gba yin Olorun gba ope Olorun gba yin o ja si je o ja si mu o ja si rin o ma se alaanu aye wa o se oluran ni lowo oba to ndide ranwo fun awa eniyan wonyi Olorun gba ope wa Olorun gba yin adupe pe aye wa tin ri iran lowo re gba bye bye Oluwo ma se adupe iran lowo ti ose yi gbogbo wa la ori gba loruko Jesu Oluwa gba ope loruko Jesu Oluwa gba yin adupe tori wo Olorun yo dide iran lowo fun wa Olorun gbo pe wa adupe tori pe wo Olorun yo dide iran lowo fun ayan mo wa Olorun gba yin wa Olorun iran lowo adupe pe gugu wa ninu ipejopo yi la ori iran lowo iwo Olorun lona kono ni bi gbogbo nigba kugba loruko Jesu Oluwa gba ope ko gba yin wa adupe pe eyin Olorun iran lowo gangan le o dide iran lowo fun aye wa loruko Jesu Oluwa gba yin wa Oluwa gba ope Oluwa gba yin adupe pe ose yo je ose yanu Olorun fun aye enikokan wa adupe pe aye wa yo nitumo adupe pe eyin Olorun yo soro wa dayo adupe pe eyin Olorun alaye yo bukun aye wa yo bukun ona wa e o bukun igbese wa e o bukun igbese aye wa loruko Jesu Oluwa gba ope wa Oluwa gba eyin wa adupe pe ni ose yi e o san fun ota ati fun emi okoku gebi gebi ise owo won si aye wa loruko Jesu Oluwa gba ope Oluwa gba eyin adupe pe iwo Olorun yo ja fun awon eniyan won ninu ose tuntun yi loruko Jesu Oluwa gba ope loruko Jesu Oluwa gba eyin je gbogbo ese wa patapata ni oruko Jesu Oluwa dariji wa Olorun alaanu Oluwa dariji wa ni gbogbo ibi ti a ti se si o
ni gbogbo bi ta ti sesi o gbogbo bi ta ti mu obinu gbogbo bi ta ti so ire ran waju re loruko jesu oluwa darijiwa jesu darijiwa oluwa darijiwa emi mimo darijiwa oludande darijiwa jesu darijiwa gbogbo bi ta ti sesi o ta ti mu obinu oluwa dariji jesu dariji oluwa dariji oludande dariji omo olorun dariji alaanu aye wa oluwa dariji akepe oloruko jesu oluwa sokale saarin wa pelu owo agbara iyanu re oluwa sokale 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 pelu owo iyanu re sokale afẹ ko gbe wa wo loruko jesu oluwa gbe wa wo ni oruko jesu oluwa gbe wa wo ninu agbara re gbe wa wo oluwa gbe agbara wo wa agbara re gbe wo wa jesu gbe wa wo agbara re gbe wo wa jesu gbe wa wo agbara re gbe wo wa jesu gbe wa wo agbara re gbe wo wa jesu gbe wa wo agbara re gbe wo wa jesu gbe wa wo agbara re gbe wo wa jesu gbe wa wo jesu gbe wa wo lo se yi ro wa lagbara o ya ro wa lagbara jesu ro wa lagbara mo gbadura loruko jesu ibi kibi koni se yin ni ose yi loruko jesu ibi oni de bayin o loruko jesu ibi oni sokan yin o loruko jesu ibi oni ya leto yin wa mo gbadura loruko jesu olorun yo pa wa mo ninu ibi gogo ni ose yi olorun yo pa wa mo ninu ewu gogo loruko jesu ninu igamba gogo ni ose yi oluwa yo pa wa mo jesu pa wa mo eyu eni kokan nu pejopo yi ninu ewu gogo jamba gogo ni ose yi oluwa pa wa mo ose re re o loruko jesu salaabo lori wa jesu pa wa mo ninu irin ajo wa gogo ose yi jesu pa wa mo ninu irin ajo wa gogo lose yi jesu pa wa mo ninu irin ajo wa gogo lose yi jesu daabo bo wa ninu irin ajo wa gogo ni ose yi jesu je kari o mo gbadura ninu ohun gbogbo temi ati eyo ma se ninu irin ajo ose yi loruko jesu a o ri owo olorun ni oruko jesu a o ri owo olorun loruko jesu a o ri owo olorun loruko jesu a o ri owo olorun loruko jesu a ma ri owo olorun ninu gbogbo irin ajo wa gbogbo ninu ose yi loruko jesu a o ri owo olorun loruko jesu a o ri iyanu olorun mo gbadura fun o temi ti e ninu irin ajo wa gbogbo ni ose yi a o ra anu olorun gba bi oluwa ti nbe ti emi inu re wa laye temi ti e lose yi loruko jesu a o ri anu olorun gba gbogbo ibi to ba lo ti mo ba rin si gbogbo ibi ti eni kokan wa ba lo ni ose yi loruko jesu a o ba anu olorun pade mo gbadura ni ose yi ose ayo lo ma ja si mo gbadura ose yi ose ibukun lo ma ja si o femi ati e ose orire lo ma ja si mo gbadura ohun ti ota o lero ni rere mo gbadura olorun yo fi femi ati e ire ose yi ayo ose yi ibukun ose yi eyin ayan fe yi o ye lo gba loruko jesu ire nla to wa ninu ose yi ibukun nla to wa ninu ose yi igbega nla to wa ninu ose yi orire ose yi gbogbo awa ta wa nu pejopo yi oluwa gbele wa lowo lose yi o ma ri ire olorun gba ni ose yi orire olorun gba lose yi o ma ran anu olorun gba ni ose yi agbara olorun alaye yo si jibu o ni ose yi agbara olorun alaye yo pa omo
ni oruko Jesu ni ose yi agbara Olorun alaye yo drabo buo ni ose yi agbara Olorun alaye yo pa omo ni ijade tabi wole re agbara Olorun alaye yo shalabo lori re ijade lo iwole re ni ose yi o ni bekun jade o ni ba ekun wole o mo pa lase loruko Jesu ati mi ati eni rin ajo ose o ni bekun jade o ni bekun wole gbogbo yale ota ati gbiyanju okukun lori emi re loruko Jesu ko mo ja sofo ko mo ja sasan gbogbo igbiyanju elemi okukun lori aye eni kokan ninu ipejopo yi Oluwa je ko ja sasan Oluwa je ko se si ofo iwo to ba imo to feli je lori oba Dafidi gbogbo imo ta ti mo kuku lori eni kokan nu pejopo yi Oluwa so dasan Oluwa so dofo imo ta lori aye eni kokan nu pejopo yi loni Oluwa so dofo Oluwa so dasan so dofo gbogbo asiri kokota gbogbo asiri koko awon eni bi ni oni loruko Jesu ati ninu rin ajo se Oluwa ma tu asiri won asiri kokota asiri koko emi okunkun ni waju emi ati eni ose yi ni waju eni kokan ninu ipejopo yi Oluwa ma tu asiri okunkun ni waju re asiri okunkun ni bo ni waju eni kokan nu ipejopo yi gbogbo ereje okunkun lori emi ati e loruko Jesu ofo ni yo ja si Olorun mo kepe o ni wakati oru yi oruke dogun awe ware ati adura Olorun iyanu o ya se yanu laye eni kokan wa ninu ipejopo yi iyanu Olorun alaye o de ma ba pade o loju korojuma loju korojusa e ori iyanu Olorun e ma ri iyanu Olorun ori yanu Olorun wa ri yanu Olorun ni gbogbo ona re gbogbo iyanu Olorun lo ba pade lose yi oju oki ti omo Olorun oju oni ti o gbogbo aso esin ati itiju ti ota ti ran le de eni keni ninu pejopo yi eni to ran so itiju ati egan yi Oluwa ko fi wo Olorun pada gbogbo aso egan gbogbo aso itiju gbogbo aso irira e to ta tori enikeni ran ninu ipejopo yi awon to ran so yi gangan Oluwa wo fun won pada Oluwa le mo won lara Oluwa wo fun won pada Oluwa le mo won lara gbogbo aso egan aso ibanuje aso ofo to ta tori enikeni ninu ipejopo wa ran loruko Jesu awon to ran na Oluwa fi wo won bi ewu Oluwa wo so won fun won aso egan won aso itiju won aso ibanuje won aso ofo won Oluwa gbe wo won Jesu e gbe wo won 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 bi Oluwa ti nbe eyi ti emi inu re wa laye gbogbo okan to wa ninu ipejopo yi o ri ti e se lose yi o mo gbadua gbogbo rere to ba dojuko ni ose yi o ri won se loruko Jesu gbogbo okan to wa nu pejopo e ma ri ti yin se ni ose yi gbogbo rere gbogbo to ba dojuko ni ose yi o ri won se loruko Jesu lai lejo lai latako o rere gbogbo temi ti re ba dojuko ni ose yi ati enikeni nu pejopo o rere ta ba jo dojuko loruko Jesu yo se se fun wa o ma ri ti e se lose yi bi Oluwa ti nbe temi e wa laye gbogbo ibi kibi to ba rin si o ri ti e se nbe o rona lo o ma rona lo o rona lo loruko Jesu wa rona lo wa rona lo gbogbo rere to ntojo mo gbadua yo di nla lose yi o rere ti eni kokan nu pejopo yo ran tojo mo gbadua yo di nila fun wa ni ose yi ohun kekeke to ntojo ti mo ntojo yen lose yi o ma di nila fun wa o rere ti wi ati en tojo ko di nila o Oluwa ko so di nila
Jesu ko so di nila Oluwa ko so di nila Oluwa ko so di nila Jesu ko so di nila ohun rere temi ati edijo ntojo yo di nila fun wa ose yi egbo oro Olorun gbogbo okan to wa ninu ipejopo ninu irin ajo ose yi o ba iloluwa awon omo ogun wi ojo anu Olorun o yo ro lori e yo ro le o lori yo ro sori ile aye re ojo anu Olorun yo ro le wo lori yo ro sori ile aye re gbogbo okan to wa nu pejopo ojo anu Olorun yo ro le yin lori yo ro sori ile yin gbogbo en ba le pa re ninu ipejopo yi en ba le pa enike ninu ipejopo yi fun ibi ibi won ko subulu won loruko Jesu eni ba le pa re fun ibi lose yi ibi re yo subulu loruko Jesu egbo mo lojo nro bayo ojo anu Olorun yo ro sori aye yin yo ro sori ile yin ojo iranlowo ojo ibukun Olorun ojo anu Olorun yo ro sori aye yin yo ro sori ile yin yo ro sori aye yin yo ro sori ile yin yo ro sori aye yin yo ro sori ile yin otakota ati okokoko to joko le ire aye yin mo gbadua ko luwo fina si won nidi gbogbo otai koko gbogbo otai baba to joko le ire aye yin ina ni Oluwa fina si won nidi Jesu fina si won nidi Olorun fina si won nidi oruke dogunre Olorun iyanu o seyanu laye wa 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 o ni raun mo o mo gbadua o ni raun mo o ni fi raun gbaye re o ni fi raun lo igba re gbogbo ogun raun Oluwa fopin si laye enikokan nu pejopo fopin si adini lowo to ndi olowo Oluwa fatu ti gbogbo ti gbogbo gbogbo en to ndi aye re lowo sa ma loruko Jesu ki Olorun o bo fa won tuti gbogbo ti gbogbo gbogbo andini lowo ayan mo re adini lowo iserere re adini lowo obuku to ye ko ni Oluwa ko bo fa won tu o ti gbogbo ti gbogbo ko Oluwa o fa won tu adeni lona ayan mo re eni to ndi olowo to tun ndi olona ti ojo gashde eyan ko serere Oluwa ko fa won tu lona re en gbo oro Olorun gbogbo okan to wa nu pejopo yi iyanu airo tele re lo se yi o ri gba gbogbo okan to wa nu pejopo yi Olorun o se yin lore ore agba iyanu nla Olorun yo se won fun e o ro ore atodo Olorun gba ore ti o lejo wewenu ore ti o ni regun o ri gba lo se yi ore ojulowo ore ore to tobi ore ti aye n pe wo ore oga ogoju lo Olorun yo se o lore lo se Olorun jo mo ko awon ayan fe re won iwa siwaju iwo Olorun alaye loruke dogun Oluwa se won lore atata Oluwa se won lore aritokasi ore aritokasi Olorun ore gba osu awe ati adura ni o ojo ke dogun re kokoro to silekun rere oya gba ti e oya ma gba lo gba kokoro to silekun rere tutun ori ti e gba omi na ori temi gba a o jo ri gba kokoro to silekun rere tutun mo gbadua o ni ose tutun yi o ma ri gba o ma ri gba ire ire ose yi koni latako gbogbo nta npe latako ni waju ire eni kokan wa Oluwa mu kuro Oluwa kajona idiwo idena ni waju ire to nbo femi ati e Oluwa kadana Oluwa kojona ose yi yo san o san rere gbogbo ose yi ma lana fun o ose yi o yanu Olorun yo be owo lose yi yanu Olorun yo wole re lose yi yanu Olorun yo ma ba ogbe yanu Olorun yo ma ba yin gbe gbogbo irin soke irin sodo yin e o ni rin wonu ewu o e o ni rin wo panpe aye e o ni rin wo panpe ota mo gbadu Olorun ibomirin o
ba mi bomirin awon eniyan won gbogbo en ton fi nira agbaye ati lugba re mo gbadua olorun yo bomirin yin yo bomirin yin yo bomirin yin ogbele aye yin oluwa ko ka kuro ogbele aye yin ko luwa ko ka kuro ogbele aye yin ko luwa ko ka kuro ogbele aye yin ko luwa ko ka kuro oluwa da omi lu awon eyan won omi fokan bale omi serere itesiwaju omi ibukun oluwa fi fun won lati mu fokan won bale oluwa fi okan won ayan fe re bale bi oluwa ti nbe temi e wa laye oruka edogun re o gbogbo nto sa laini pata olorun yo pese faini re olorun jo awon ayan fe re re oluwa dide pese faini won gbogbo bi ti won ti sa laini ti won ti sa lai lo nto da ti won ti sa lai lo nto da gbogbo bi ta ti sa lai lo nto dara mo gbadua oluwa pese faini won gbogbo aini eni kokan nu pejopo isototo mo gbadua temi ti re olorun yo pese faini wa aini wa lemi aini wa ninu ara gbogbo rere gbogbo ta sa laini e loruko jesu oluwa yo pese re ako wi pe olorun yo wa yo pese ni kikun fun gbogbo aini wa gege bi oro re ninu ogo loruko jesu oluwa pese faini wa ninu oro re ninu ogo re pese faini wa olorun ti mo pese fun ayan fe re dide loru oni bere si pese fun wa lemi ati lara ma pese olu pese ori orun ma pese faini wa ma pese faini wa ma pese faini wa ma pese faini wa ma pese olorun to ma toju awon ayan fe ni ose yi olorun re yo fun rere toju emi ati e o olorun yo toju re olorun yo toju ile re olorun ti mo fun rere toju awon ayan fe oya toju aye awon eyan won yi ni emi lara oluwa toju won o ni ri nira o lo se yi o ilekun ayo to ti kan olorun si fun o jesu si ore ofe re o jore ofe olorun ni ose yi ninu awon ti o je nu ore ofe olorun oluwa ka omo won o je ore ofe olorun o jore ofe olorun o jore ofe olorun o je ore ofe olorun o je ore ofe olorun gbogbo bi to ta ti duro lo se yi pawon o gbare danu lowo wa mo gbadua loruko jesu oluwa ko lo ota mole oluwa ko de ota mole ota tabi okukun to ba ni buba to lo won o gbare ose lowo wa iru ota be oluwa lo mole oluwa lo mole lo mole lo mole gba kuro lona ota to lo won o doju ko to lo won o gbare owo re lo se yi oluwa yo lo lulu oluwa yo lo lulu oluwa yo lo lulu oluwa yo run oluwa yo kolu ire re ose yi aye oni gba o ota oni gba okuku oni gba ire yin to wa lo se yi o aye oni gba ota oni gba be le mi okuku oni gba ire wa to wa ninu ose yi aye oni gba ota oni gba emi okuku oni gba gbogbo ire tolo ni femi ati e lo se yi lai ku ikankan lai dinku sibi kan oluwa gbe gbogbo e le wa lowo ose yi ma ose yi sa o gba ekun rere ire olorun mo lo ma gba ekun rere ire olorun gbogbo yin le o ri gba e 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 o ri gba irugbin ile re yo ye irugbin ile re yo dagba irugbin ile re yo seso irugbin ile re yo dagba irugbin re ye yo dagba irugbin ile re yo seso aye re ko mo seso ayo ko mo seso tesuaju ko mo seso obukun ogo olorun alaye ma faran o ose idowo olorun gbogbo okan to wa nu pejopo o ri owo olorun o ri ise olorun o ma rowo olorun wa rowo olorun o ri ise re o ri owo olorun o ri ise olorun ni gbogbo bi to ba lo o ma rowo olorun o ri ise agbara o ri owo olorun o ri ise agbara o ri owo olorun
ori se agbara wa rowo olorun wa ri se agbara ori owo olorun ori se agbara loju koroju femi ati iwo lo se yo a ori owo olorun a ori se agbara olorun a rowo olorun a ori se agbara olorun oluwa olorun alaye ko da olohun yo da olohun ibere re yen yo da olohun bo ti dana lo ni silo yo da olohun rere ohun rere to nwoju olorun fun olorun ma da olohun olorun yo se fun e ore asepe e o ri gba lo se yi ore asepe e ma ri gba ore asepe ki sa bo ore o didi ore ore asepe o ma ri gba wa ri gba wa ri gba wa ri gba ore asepe e o ri gba ore asepe e o ri gba ojilowo ore e o ri gba gbogbo bi to gbo kan ore si ire o jade lati be wa fun o gbogbo ibi to fokan si pe ire gbodo ti jade wa temi ti re o ire yo jade fun wa lati be wa gbogbo ibi temi ati e gboju si ta fokan te to ye ki ire o ti jade mo gbadua ni ose femi ati wo na ire yo ti be jade fun wa o gba ire olorun loni o gba ire olorun lo se yi dafidi wi pe emi ti ni igbagbo lati ri ire oluwa ni ile alaye gbogbo okan to wa nu pejopo ni ose yi e o ri ire olorun e o si ri gba e ma ri gba ose yi o e o ri ire olorun e ma ri won gba lai ku kankan gbogbo n to nje ire olorun fun ose yi iwo leni na o ma ri won gba ibukun ose yi o ko ni fu eru mo ni ko ni fu eda ibukun ose yi ko ni fo yin ru ko ni fo yin da gbogbo iran lowo olorun to mo nse fun awon eda ati ayan fe re inu iran lowo be oluwa ka omo won o ri iran lowo olorun o ri iran lowo olorun wa ri iran lowo olorun o ri iran lowo olorun wa ri iran lowo olorun mo gbadua bere lati iseju lo ko bere si gbo ese ayo nibi to fokan si to reti fun ese ayo loruko Jesu e o gbo ese ayo gbogbo ibi ti eni kokan nu pejopo tin reti ese ayo loruko Jesu e o ri ese ayo o ma re ese ayo o ma re ese ayo o ma re ese ayo oba yen jini kutukutu owuro o sa lo si enu okinihun o pariwo nbe Danieli ranse Olorun alaye nje Olorun re nti won sin ti agba olowo kinihun bi o daun loju ese ni ireti ota ja sofo ireti okuku ja sofo mo gbadua ni ose yi sa ire la ni ire la ire kenke o ri gba ireti re ninu Olorun ko ni ja sofo ireti re ninu Olorun ko ni ja sasan ireti re ninu Olorun ko ni fu eda ireti re ninu Olorun ko ni fu eru mo gbadua fun e bi Olorun ti wa ti emi e ti wa laye bere lati iseju ta n gbadua yi lo ti ose yo fi pari ko si ojo kan ninu e to ni jeri si agbara Olorun mo gbadua eri re yo yipo ose yi o sami eri re yo yipo ose yi gbogbo ojo to wa lose tutun ipa wa tan gbogbo e lo fi gbegba ope o enu ope re o ni kan mo lenu ope re ko ni kan enu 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 ope re ko ni kan o ma layo sa o ni ni banu je mo o ma layo sa o ni ni banu je gbogbo n to le mu ibanuje wa nu aye re oluwa tilekun ibanuje o kere o tobi ko ni je ti e lai lai mu oro re ma dayo aye yin a ni tumo orun yin a si mo lorun re o si o yo si orun re ma si loruko oluwa orun iranwo orun ibukun orun ogun ati aluyo fun yin yo si loruko Jesu o mo gbadua aye ota ati okukun ko ni mu oku o labe ore ofe o
mo le aye oni ja ogba labi ori ofe jesu yo mo bogbe ife re yo mo bogbe anu re yo mo gbogbe ijade iwole re bukun lo jasi adupe pe o ti gbo ogun foruko re gbogbo ajo okan ta jo gbadua loruke dogun gbogbo yin le rowo ati yanu olorun gbogbo yin like enikan e rowo olorun e o si ri yanu gbogbo okan ta jo gbadua loru eni e rowo olorun e ri yanu e adupe pe o gbo ogun foruko re jesu oluwa wa amen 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 loruko jesu hallelujah la meje si olorun ya o hallelujah hallelujah Hallelujah, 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 Hallelujah. Ogo, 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 follow my